করে আল্লাহ আব আমি মত বেবি নিমাও নিমাই মনি শেরে ও ইয়ালমি ইনি আনি এবে অলরু শেবি ও কি কি কাকাই দুমারি ইয়ালা পাকা দিন কালি নি innovation titun leleyi creativity to stand out ni yato o fi gbogbo esara oto ninu olorin islam eleyi jeje jade ni o agbamale akuba orin islam esin ofajala kole prince of the kawiyu kajola ori ade ti gbogbo eyan ma se esin ofaja lo gbe eleyi jade etun ba ki la ti bere o abere loruko olorun oba oba ijoke aye oba sake orun owuro lojo security a oniru ko mura elebe ma pa da ijo ti a jari po ya toju omo awa tuntun jade ninu olorin islam lorilede nigeria agiri agbaye ni won bere peru ewo tun leleyi o esin ofaja lo pe akole etun gbe soke oro kan gbe mi ni kun o oro nipa esin ko faja ka gboraye Ọlọ́ mẹ́sì kọ̀ọ̀kan, ohun tó ń ṣẹlẹ̀ ní kẹ́wì fáyé. A ò tí ì gbọ́n kankan, ẹ tún bá. Ọ̀tún ọ̀tún ni mo fẹ́, ibi mo fojú sí, pé kọ́nà ó gbà bẹ́. Kọ́nà máa ṣe kí mọ́ mi, ibi tí mi ò fojú sí. Olóore tọ̀ mi wá, kí n fọwọ́ gbálẹ̀ mú òfin gbá yé ṣe rere. Ẹsìn ìfàjà ni ó yàtọ̀ lábẹ́. Ẹsìn ìfàjà ká ń gbọ́ra yìí. Ọjọ́ ṣọ́ọ̀ṣì ọ̀la wọn jó mọ́ ṣáláṣí ọmọ aráyé para wọn kò yé mi lórí kìíní ẹ̀sìn kan ò fààyè gbà wá ní pé ká máa para wa kristẹni gidi wo ló máa jólé ọlọ́run mùsùlùmí gidi wo ló máa balẹ̀ ọlọ́run jẹ́ kẹ́yìn parọ́ mẹ́sìn kọ́ọ̀kan o ohun tó ń ṣẹlẹ̀ ní kẹ́wì fáyé. Gbogbo asáyé kò sí fẹ́ kò sí rọrùn torí ibi tí fẹ́ bá wà. Ìfọ̀kànbalẹ̀ ń bẹ torí ibi tí fẹ́ bá wà. Ìdùnnú ń bẹ ìfẹ́ ládùn òun lóyìn ká nífẹ̀ẹ́ ara wa. Ìtúsọ lẹlẹ́yìí ẹgbà. Ali Tatasa Kurani ra gbójúlé ẹrù kankan ò bá wá o. Ẹ̀wọ̀ iṣẹ́ ọpọlọ tó gbọ́ ọ̀nà ara yọ yàtọ̀ lẹ́lẹ́yìí. Ó mú ọgbọ́n dání ó fa kọyọ. Ẹ̀sìn ìfàjà ló ń forí sọ̀rọ̀ àlàáfíà. Láàrin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Prince of the Kawiyu kájọ́lá orí adé. Ẹ̀sìn ìfàjà kọjá bẹ́ẹ̀. Ó táwọn yọ gbọ́rọ̀ gbọ́rọ̀. A ti gbé jáde báyìí wìtìwìtì ló ń tà. Marketed by Salt Music. Head office wà wà ní nọmba 9. Bayo Ajayi Street Agidigbi Ikeja Lagos. Àti nọmba 11. Ìfọkànbalẹ̀ Dangote Muta 3. Adìyẹ Gas Line Ìpínlẹ̀ Ògùn. Telephone 0032380299. Ó tún wà lọ́dọ̀ Mic Record lórí òkè Ajẹ́dẹ́gùn ní Oshodi. Àti lọ́dọ̀ igi ńlá lálábà Ẹ̀kọ́. Ọjọ́ Sidi Adébé Sidi Orin Islam. A pe akọ́lé ẹ̀ ní ẹ̀sìn òfàjà. Prince of the Kawiyu Kajọ́lá orí adé ló ṣe. Eléyìí làwọn èèyàn tó ń gbọ́ tí wọ́n mú ọba yìí o. Ó ti jáde. Grab your copy now. Ẹ̀rọ bá lọ dènà dọ́dẹ́. Ẹ̀rọ bá lọ dènà dọ́dẹ́. Kò sí iye méjì afárá kẹ́ṣẹ́ o. Tọ́ta bá lọ dènà dé wá o. Kò sí iye méjì agbátí wá ní. Lẹ́yìn náà mo kí ọ mọ̀kádàmù àgbà mọ̀kádàmù àgbà mọ̀kádàmù àgbà àkìyí púpọ̀ ẹkú mọ́yà àgbàlagbà lọ́wọ́ ọlọ́run lójú ọ̀fẹ́ bàjẹ́ ìgbéyàwó àgbàjẹ́ ọlọ́run tó sàbí tí mo gbọ́ ní ààyè dákẹ́ sàmì torí ọlọ́run orin tí kí àwọn ọba wa tí wọ́n jòkó tì í lọ́wọ́ àlàáfíà. Lẹ́yìn náà mo kí ọ mọ̀kádàmù àgbà mọ̀kádàmù àgbà mọ̀kádàmù àgbà àkìyí púpọ̀ ẹkú mọ́yà àgbàlagbà lọ́wọ́ ọlọ́run lójú ọ̀fẹ́ bàjẹ́ ìgbéyàwó àgbàjẹ́ ọlọ́run tó sàbí tí mo gbọ́ ní ààyè dákẹ́ sàmì torí ọlọ́run orin tí kí àwọn ọba wa tí wọ́n jòkó tì í lọ́wọ́ àlàáfíà. Ọmọ ti tọ́ fún bí kò ní bàjẹ́ fún kò ní bàjẹ́ fáwọn náà. A ní ilẹ̀ Allah. Ìlànà Mahama. Sábà lọ́rọ̀ àríkùnrin sàkótọ́rọ́ bẹ́ẹ̀ fún àfọwà tí ó ń jẹ́ ìgbó tí yé ṣe kẹta.
National Chairman of Ahmad Muhammad Society of Nigeria. At advice you were not necessary. Along with that, you were saying, you were thinking about the man alone, you were saying, I didn't do that today. I don't know. Was he our day? I want to be a gentleman. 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 Amin. Amin. Amin.
awon iya wa iya wa di ni gbogbo nkan ni gbogbo iya wa ara iya wa rajonja baba hama transfer wa ku transfer ogbo ti won gbara ogbo dara se lati gbe mo ni gbe ni ala ala sale gbe baraka si amen ele ku lo wa ya dubukiu assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh sayyida wa ti won se madam baba asunto abi atuntu asunto ni abi atuntu atuntu ni odi ba le lo ni ona won se ti o mo omo re ni ore ni ni sa ah Ọmọ wọlé ẹgbẹ́ bàbá rẹ̀ dá. Bàbá rẹ̀ dá fún wa. Bàbá tó ń bá wọlé. Ẹgbẹ́ lọ. Mo rẹ̀ jẹ́ ojú ọ̀sẹ̀ náà mi rí. Agreement is what you're here. I'm not going to promise. I do. Oh, you're here. I don't know. Layer, maybe I want to come out to two. I'll do. I'll do. One, then let me come. You know.
Bẹ́ẹ̀ bá jòkó títa ìdókòtì tó mọ̀ fẹ́ jòkó mọ̀ fẹ́ sísan fọ́lọ́.
lataro ko na to truku da wayi tere to yiki da wayi baba yi to yika ta bebe mi o to ni pe to yika to padiye to yika to ta wala wal ilmi allah akbar wala adab ko pa ke yo ni to je be woro mi ati imo ati ko ati deriba o o Ele não te dá. Amém. Que o que você faz se falou é pior pai. É pior. O bem, malo. Já com malo é. Nebe. É pior pai, nebe. Ele não tô fera só. Bem, o pai mora eu bem, dá se o moni dá se o que ni. Um bom dia, o pai vai ler tosã. Tá que nevi. Para. Eu vou colocar cadiria, lá o youth, lá o batida. É o. Ele não. A papa vai sair aqui. Dá se o moni dá se o que ni. Kaka Nabi, para. Eu vou colocar cadiria, lá o youth, lá o batida. É o. Ele não. A papa vai sair aqui. Eu vou colocar sair aqui do ni. Imbé o do filho do ni. Imbé ele massa do ni. Imbé ele o pouco do ni. O devido batido imbé com massa do ni. O se joia. O devido a dada. O alô o pouco da boa se que. A papa abriu abriu lá mas papa dele abriu pouco da papa se imbé. O alô batida se lá com papa. Insha'Allah. Wah, aku beri dia ni. Aku mesti pada ada. Man, abliya ni. Masih lembat diri dia. Ayok, kesusunan. Wah, ni. Wah, ni bagai ni. Kau bawa kandas. Musuh yara, wah, ni je. Wah. Wah, ni bawa. Wah, kau kuat. Salah ada. Salah ada. Kau ni dia. Wah, bagai lembat diri. Si apa si tujuh? Kau tu kau beri dia lembat diri. Si apa tujuh? Aku ni kena awak si. Allah. Dah, dah. Ini mana? Papa yang kuyar datang bangun, tetapi kita rasa kau ini tempat aku belum jumpa sama dia. Ayo, kajian ini. Mama kau yang kosong. Kau ini kubiri dia ini. Papa belum kaji dia apa aku bukan apa nak papa. Kita hanya mata orang kita tidak tidak sis. Orang itu orang di luar. Amin. Hello, itu apa jadi bandir dari sini? Masih belum bandir lagi. Mati lu bandir di sosi. Ibu anda nak bayar beri? Untuk dia. Tiba soal anda apa? Dan datang ke ni. Alih semua sih tangke untuk buka dan tangke tu mana ni? Saya buka untuk dia. Saya dulu. Kau bersama dia kita. Ayah bayi. Kau ada jalan lah. Rasa orang bos dah neng. Ayo, ayo, kau ada sini siapa? Aku tunggu ada lagi dua bulan. Yang wajar lah terus sosial awak siapa makan apa yang muda. Ah, ada kau lah tujuh orang sendiri serabi. Wajar, ini muda. Awak dua dah, awak dua dah. Mana orang nanti kau lah ni. Lupa bagi apa yang ni tu? Ia lupa bagi lupa nala siri. Aku dah jelas le. Eh, ni suku. Abi, abi. Eh, banyak kau ni. Kau mana kau pun ya, aku tiba wa. Bukan lah bagi ayah, ayah bagi ayah untuk beri. Izin biru, wasal biru, wasal. Aku kembali wani. Aku ada juga. Orang ni tuh, orang tu tuh. Aminwa, otiwa, nato orang. Aku tu bela bersenjata lagi. Bismillahirrahmanirrahim. Itu orang. Alhamdulillah ibnu syaitan rajim. Itu orang. Bismillahirrahmanirrahim. Wabi. Ya ayuh النبي حسبك الله حسبك الله ومن اتبعك من المؤمنين من المؤمنين ومن اتبعك من المؤمنين سمعني من أبوك أنت بباري يا أيها النبي يا النبي حسبك الله أوه لبي تودا Oh, leh yang kata dia. Orang di Beijing. Alah, di Beijing. Alah, kau yang buat ada. Orang di Beijing, aku. Alah, lu yang siapa? Orang ni apa sih tadi? Aku tak kata siapa. Abang ni orang umur tua. Bukanlah. Oh, lepas tu orang baru ni Muhammad. Bukanlah. Itu buku kalau ini ada bilut beri. Beri. Itu beri ada bilut kari. Masa ni tu ni kan? Tak ada ni. Apa? Ini buku panu tu ada musim. Beri asal tu ada musim. Asal tu ada ni. Buku tiba tiga. Apa tu ada umur? Assalamualaikum. Assalamualaikum. Assalamualaikum.
ibi pawa o jeun lati so mo se mo le be ase baba ira wu okan wa odo ira wu je okan wa ibi re eyan okan wa me se ti mo ni be ase lai baba fi yun kan wa wa pere de nwa ni won si se mo so fara ni mo wa pere emi oro ni won pe wo pa kan pe mo ni to ko la bere wa pere emi mo la wa so le si ni Ọba Aláwìn náà.
yára dá yá àdí ni wá rí yá àdí ni wá rí tí mẹ́rin sí mọ́gàjì àwọn àgbègbè iwájú bẹ̀rẹ̀ bí sùn ẹni bá ta. Alájà ẹjọ́ àdàwọ̀ bí ọwọ́ mi ò ká àwọn ẹjọ́ òní ni ọwọ́ mi ò ká ìṣe ẹni ta jù ẹjọ́ mọ́sílì mo rà máa ń ta mọ́tò olú léyìn báyìí fún ìjọ ìdílé wa bínú rẹ̀ èmi alájà máa lọ ma si okun meti mara ninu
ewo atewo o afa baba ma si oku meji mara ilo oku ewo atewo aga nabi baba airi je airi mo oku kan ni oku kan ni nani o wa ni keji ege ti ni pe enu to ri gbogbo fe la gbogbo ku pe ni ha o ke ni me ku ni lowo si ah ani afa wa ba we ko tani e do fe nabi ah o ti si mara re lorun o ti si mara re lorun o masbe o mo ala pa ko sona re en tolo won so en tolo won to en tolo won gboti yorin leki kan merin ala koko yo da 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 de ko ni de ka assistant yo da ke se fure en kan jo bo mari o yo sada gbe yo sada ma yo sada ma fure len tolo won to ele keji yọ jẹ ni to se pe ni gbogbo ọgbà tọba la itilẹ ko ni gbọ to lomọ nipa rẹ ti ọda ni o ma gbọ lori ọrọ rẹ gbogbo ti o se wọn mọ pe o se wọn si ma se pe ẹlẹkẹta mo rin kan báwọn bò láti dáwọn sì máa dá padà lágbo ní lágbo salamaleikum láti ọyọ state mo ti wa mo bèrè àwọn ostas wa ṣé wà lukman tó wà ní ostas wa bí kẹfẹ ostas wa lukman oh what man there wa e ma lo gere gere ma de ba je bi odo lohun e ma le wa to wa ni nuku la ni ni ya ni ku da so e ma lo ah ah ma lo abi kilo de kini awon se wa lukman e ka gugu won se apa awon lo ko ma ye ye la ilaha illallah ko ni fa yuku ele keri now ogun to se ni pa to ma pa de ile ida won ma ti se olorun o ti se olorun afa ti o lo ko tolo won bu ti tori o ku lo rin lo ra ti mo ni won ni a ti mo la gugu e ti ni o ku inshallah so na re baba ma ga jiwa awon na bo yi baba ma ga jogo gangan awon na bo yi ahlan wa sahlan baraka baba la ko de mu ko ni baba ni wa ahlan ere ko so mu ara da aba wa dubula eh yo aga kan mi ti mi o eh yo ke ni le eh yo ke ni eh ni le ni re so mara wa yo be so mara wa e so aga mara wa ye e so aga mara wa ko le gba iyen na e do ala so aga ala wa so e din na Ọlọ́wọ́ pẹ̀lú yí. Àbá ẹ̀ mọ̀ wọlé. Àbá wọlé ẹ̀ mọ̀ wọlé. Ẹ̀ mọ̀ wọlé.